拉的心情光光光的吧。哎呀，我们过年，我们当大伯，我呢我们过别的年了，因为我们毕业都我们离，我先离，是吗？我还没有，阿我呢把那种把当过，阿呢是是拉的，阿不可能样子。Omo ya mi ni mo mu dagba mo fi mu ko boya won nagbo atagunmu agbo ti an fi nwewa agunmu ti an fi nwewa mi o mo sugbon mo ro pe on to nsele se mi ni ore ofe olorun olodumare mo ro pe ore ofe olorun olodumare mo ma nso nigba ogbo pe olorun da mo dupe lo olorun olodumare pe o da mi o si fi ore afẹ o fi jinki mi ju mo ti e se bo se ye lo olorun o koju se mi lore o dupe lowo e tori gbogbo nkan ribiribi nkan rere to ti sele si mi ki se mi mo se mi ki sogbon nu mi qui s'est appelé un moment, il est où canal la jolo. Ore mi ni atemi awon meji oku jade mi o fi yo won ko mo jade ore ofe olorun so ti olorun ba se ru re be fun mi ki lo de ye ki se pada fo olorun pe ki ma yin lo ki wa fi gbogbo igbesi aye mi pe ma fi sin Olorun ma fi sin eyan gbogbo to kun gbe ti aye mi ma fi sin Olorun ma fi sin eyan to ku ku ni e kini mo wa t'Olorun ti se fun mi o si Olorun wa fun mi ni emi gigun atalafia ki gbogbo ore t'Olorun fe se fun Nigeria lati je ki Nigeria o je kan ninu awon ilu to ma logo ninu aye yi ko soju emi mi